ogójì máa ló pé o 40 years ló pé Abiodun o ogójì máa ló pé o 40 years ló pé Wàsíù Àrẹ̀mú ọmọ Síkírù tí ń sọ ọjọ́ bí lónìí ogójì máa ló pé o. Mo ní wọ́n pè é bí ológun ẹ̀rọ o. Abiodun mọ́ dá mi lóhùn nígbèjègbèjọ. Wọ́n kí ọ́ bí ó ní wọ́n fa wọ́gbọ̀n. Òkú ọdún lónìí, òkú ọjọ́ bí rẹ̀. Àrẹ̀mú tó ti wá pé 40 years nílé ayé. Ará Akémájò, ọmọ Akémájò méjì. Ọmọ àjọgbẹ̀rú máma jọgbẹ́ ẹ̀kọ́ nítorí ẹrú nísìnyí ẹ̀kọ́ lè sinmi èèyàn. Ọmọ ọ̀gàngán ọmọ eré tí ń kó ṣàwọ̀ lọ̀lọ̀. Ọmọ ọlọ́kà mẹ́rìndínlógún Àrẹ̀mú wọ́n sì mọ ṣàpọ́nlé rẹ̀ dáadáa. Àwọn ọmọ ìyá rẹ̀ lọ́ngán mi wá. Gbogbo wọn ni wọ́n panupọ̀ tí wọ́n rán mi wá o. Àrẹ̀mú o, wọ́n ló tó bá wọn jù bẹ́ẹ̀ lọ. Ó ṣàmọ́dún, ó ṣàmọ́dún, ọdọọdún láàárọ̀ mọ́bì látẹ̀. Ó ṣàmọ́dún, happy birthday to you o. Ẹ kú ọdún, ẹ mọ̀ kú ọdún o. Ìdùnnú ṣubú láyọ̀, ẹ kú ọdún Àrẹ̀mú. Ẹ kú ọdún, ẹ mọ̀ kú ọdún o. Ìdùnnú ṣubú láyọ̀, ẹ kú ọdún. Àrẹ̀mú ọdún ẹ lóde làwa bá ẹ ṣe. Àwọn tí ò rọ́ọ̀dún bẹ̀ láti mọ́lé. Aláwọ̀ tí ò rọ́ọ̀dún bẹ̀ ní sàòkò. Ọdún ẹ lóde làwa bá ẹ ṣe. Ọmọ ìyá dùn ní ilé ayé. Ọmọ bàbá dùn ní o. Àrẹ̀mú máa gbé bọ́dì díẹ̀díẹ̀ náà. Kíkú ọmọ ìyá mi ọmọ ìyá dùn ní. Débi jáǹtà lóyìn lòun ṣe mo tún dé. Bí mo bá díẹ̀ tí mo pé mi ni. Òwò mi ẹnu iṣẹ́ mi lè ètè. Wọ́n lè mọ rí o. Àlóyìn lòun ó sì mọ sọ. Àáké tí ń gégi bí ọba dúró. Ó ní tí ọgbà lọ́dọ̀ igi ni àkèré ti ńlá lódò tí ó sinmi. Àkèré ní tí ọgbà lódò ní. Wàsíù Abiodun Àrẹ̀mú o. Bí mo bá ń perí rẹ̀ bí wọn ò bá dákẹ́ o. Débi jáǹtà mo ní wọn gbà lọ́dọ̀ rẹ̀ ni. Àrẹ̀mú tó ti wá pé 40 years nílé ayé. Dúpẹ́ lọ́wọ́ orí ìrìn àpérè wípé orí ṣeun. Àbó ti gbàgbé oore tọ́lọ́run ọba mi tó ṣe wọ̀ ni. Ọ̀pọ̀ lẹ́jọ́ ṣọdún tó kọjá. Wọ́n ti kú wọ́n ti lọ. Ọ̀pọ̀ ni wọ́n ń gbénú ilé tí wọ́n wò wọ́n òde. Ọ̀pọ̀ tí ẹ jáde nínú ilé. Wọn ò padà ṣẹ́rí wánú ilé mọ́. Abiodun o ọmọ Síkírù. Ìwọ náà kọ́ ọ́ ṣe Elédùmarè wọ́ba ni. Dúpẹ́ lọ́wọ́ orí wípé orí ṣeun. Orí gbé ọ́ olówó nílé ayé o. Òbímọ tó yanjú. Òṣòwò jèrè. Òbóde pàdé. Ajé bá ọ ná. Ọmọ bá ọ jẹun. Òwò tí ó pè é mo ló padà lẹ́yìn rẹ̀. Rírọ́ ọdún tó rọ́dún o. Rírọ́ ọdún tó rọ́dún. Èmi bá ọ dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ wọ́ba tó ní iyọ́. Àdá ni wálé ayé o. Mọ́mọ́jọ fọdún eléyìí ṣàṣemọ́. Orí ó gbé ọ bó ti gbológun ẹrú. Orí ó gbé ọ bó ti gbo ni wọ́n fa wọ́gbọ̀n. Àrùn níyọ gbajúmọ̀ lẹ́gbẹ́. Ọlọ́run bó ní fáwọn tí ọmọlé. Ó lè mọ̀ ṣe o. Bàbá mi Àrẹ̀mú. Ipá rẹ̀ ó sì mọ́ka. Bẹ́ẹ̀ tí ẹ bá wọn jádàkùn mọ̀mọ́ mi kan rárá. Àwọn ọmọ ìyá rẹ̀ lọ́ngán mi wá. Àwọn ẹ̀gbọ́n àtàbúrò rẹ̀ lónìí wá mọ̀ ṣerú eléyìí fún ọ. Wọ́n ló tó bá wọn jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní bí mo bá ń kí ọ. Wọ́n ló nínú rẹ̀ ni mò ń kí wọn.
kó ẹbí mọ́ra. Wọ́n ní bárẹ̀ ẹ̀mú bá ṣoore fún ni kì í fẹ́ kẹ́nìkan gbọ́. Wọ́n ní ìwà rẹ̀ tẹ́ wa lọ́rùn, wọ́n ló tẹ́ wa lọ́rùn, wọ́n ló bá gba àwa mu. Gbogbo àwọn ọmọ ìyá rẹ̀ pátápátá wọ́n ní ọmọ ìyá dùn ún ní, wọ́n ní Àrẹ̀mú dùn ún ní. Kò sóhun tó dùn tó ká fi wé. Wọ́n ló ṣe, wọ́n ló kú fífẹ́, wọ́n ló kú gbà gbogbo. Wọ́n lọ́lọ́run bò ní padà lẹ́yìn rẹ̀. Ọmọwùmí ẹ̀gbọ́n rẹ̀ ó ní í ṣe ọ̀pẹ̀lẹ̀pẹ̀lẹ̀. Bọ́láńlé Adébẹ́ṣin ẹ̀gbọ́n rẹ̀ ó ní í ṣe wọ́n jẹ́jẹ́. Abídèmí ẹ̀gbọ́n rẹ̀ dáadáa ó ní ògbó bí olúgbó ti gbó. Àbúrò rẹ̀ Àlàó ó ní ó bá wọn gbó bí olúgbògbò nítúyẹ̀. Adésọ́lá ní mọ̀ kẹ́ ọ̀kí mọ̀ ṣàpọ́nlé rẹ̀. Gbogbo wọn ni wọ́n mọ̀ yìí, wọ́n mọ̀ yìí, wọ́n mọ̀ rírì rẹ̀ dáadáa. Ọmọ ẹ̀gbá mọ̀ ní ṣàbí ọmọ agbóngbò àkàlà. Ṣé mọ̀ bọ̀ lọ́dọ̀ bàbá rẹ̀ ni? Wàsíù ilé ọ̀hún ilé bàbá mi ni. Gbátà ni ó mọ̀lé mi jù mí, ta ni mọ̀lé bàbá ọmọjọ́ mọ́ lọ. Èrò ẹ̀gbá ọmọ ní ṣàbí ọmọ agbóngbò àkàlà. Ọmọ erédò ogun ọ̀la ẹ̀yin ló ṣílẹ̀kùn palẹ̀kùndé. Àrídìí ògo lójú ogun màjọ gbẹ ẹrú nìyàn o, màjọ gbẹ ẹ̀kọ́ ẹrú ní sinmi ẹ̀kọ́ létí nìyàn. Ọmọ aláké màjọ ọmọ màjọ jọlọ́fà. Ẹ̀gọ́lúmọ̀ ẹ̀dá ní owó, bàbá rẹ̀ gọ́lúmọ̀ gòkè ọ̀rọ̀. Ẹ̀gbá ló ní báyìí yí sí, bàbá rẹ̀ ló ní bá wà náà ní. Ọmọ ará ké màjò Àrẹ̀mú ilé bàbá mi ni. Ilé ọ̀hún tó mi kì láláyé kẹ́ni kankan mọ́. Bí mo bá ń pẹ́ báyìí sí Wàsíù Abíọ́dún mọ̀ pé bá wà náà ní. Nítorí ẹ̀gbá méjì ò gbọ́dọ̀ jára wọn níyàn. Akíníyàn akélèmí aké ìwádìí púpọ̀ ó di púpọ̀ lọ́dọ̀ mi. Ọmọ àjọgbẹ̀rú májọgbẹ̀ ẹ̀kọ́ ìkọ̀ngán ọmọ èrè tí ń kú ṣàwọ̀ lọ̀lọ̀. Ọmọ ọlọ́kà mẹ́rìndínlógún tó wá àríkòdò tó jọ wá ara wọn lákè méjì. Alágbẹ̀dù ọ̀rà Àrẹ̀mú wọn mọ̀ ṣàpọ́nlé èrè ọmọ ìrìnmi lásàbà. Ọmọ bó lè pẹja kó pẹja, bó lè pààrọ̀ kó pààrọ̀. Ìkọ̀ngán ọ̀nà odò ni kó má máa pa. Owó bàbá Sọfíàt bàbá Jubril ikú onígbọmọ sọnù lọ́wọ́ rẹ̀. Orí òjò lè rèrè wọ́mọ jẹ pẹ́pẹ́ ẹ̀pẹ́. Happy birthday to you o. Abíọ́dún tó ti kékeré mú orí ọlá wáyé o. Orí òjò lè ṣe púpọ̀ wọ́dún láyé. Béèyàn bá ní ó mọ̀mọ́ ṣàmọ́dún. Wọ́n kú bí ajá tí ń kú tòun tó gbóró. Wọ́n kú bágùntàn tí ń kú tòun tí bọ̀lọ̀bọ̀lú ẹnu ẹ̀. Èmi Dẹ́bi Chanta lóyún lọ́hùn mo wí bẹ̀rù òkú mọ ìyọ̀wí. Ìgbà ọdún nílé ayé o, mo lọ́dún kan ni yóò mọ̀ jẹ́.